ni palemo to kojo ki le pamo era kan le bi kini era magi e ma gbo palemo o e ti ra magi e ti ra gbadu e re lubo Allahu akbar lodo ti lodo ti a sa jeun o ya ni mo ki palemo telomi bo dide ma so nbe ma bo yin ki palemo ti yin emi bo le se pale mi mo enge ori pe mu abe ege ko ni ona wo le gba pe ko ye mi ni e salaye ijabu e fo tori e ma lo wa ma lo wa si a ma lo wa si pale mo na nu o eyin ya o e ja pe sallallahu alaihi wasallam Aragbale arawo le alakoko on na ni pe atima to shoulder ko determination iya ye ogbo mo agbo ki mo ni ka ba ta be ke pale ma determination yen ni pe awon ramadan yi gbogbo si olore tin be nbe kura koko mi o so re edesu ni ko ni gbe mi ko lolohun koye ki nkankan lo sele turiti eyin wallahi alazim eni to ni isi olore waju olohun to tobi o si opin to ba si be ba jin obota inu le mi be gbogbo to pin le so ni pe awa la re nbo awa la ragba ida baba sabo si lokun nigeria loni ilu la file ki won la wale Obi 5,000 naira ale. Obi ranka 8,000 naira. Need to see 5,000 ale. Iko odi ojo ti won lo nkan ni. O so pe sibo ti fowo le. Obi lo mo bo se rata. O lo mo bo se lota. O lo mo bo se fili gas. O lo mo bo se se. O lo mo bo se change abo nu ile. Ani me ko ni ma ra pale mo te ti se second dream. E ti lo ra won abo mi pe en ti ba le mi eje le si ki eje o bi gidi ni ma se be o bi bu se bi mo so pe won ra abo mi ru o si ra ni e to ta yan ni o lo e to wa ra ni o fi gbon je fo ma re ti jo won dan ran dan ni e gbon je foko foko ba wa so pe to melo le e si no ni abe rojo abi ara bu okele yin je je yin abọ́lọ́ abọ́lẹ̀ ọ̀rọ̀ abọ́lọ́ ọ̀rọ̀ ààrẹ ẹ̀yin tẹ́ mọ̀ pé lọ́bọ́ tuntun ẹ̀ṣẹ̀ lọ́bọ́ tuntun ọmọ mi àtẹ̀mí mọ́ rabọ́ fún inú ilé yìí o kódà bọ́ ọmọ kan báyìí ṣe èsì gbé ọ̀sán fún bàbá wọn yọ̀dọ̀ sàn orí tébùlù ẹ̀gbọ́n tí mo fẹ́ rí dáadáa má jẹ́ nìkan ọba sí olóore rẹ jẹ́ iṣẹ́ olóore yín pọ̀ nù ààwẹ̀ kódà àánú ní mi ò ọkùnrin míì náà tọ́ bá sì dàbí mi tó sì yẹ kó rí bẹ́ẹ̀ ọ yẹ ká mọ̀ sàánú ká ní aago mẹ́rin la jí fáwẹ̀ lábẹ́rẹ́ sáré dandan ni omi aago mẹ́ta ni ó ti jí ẹ wá wàhálà yẹn di aago mẹ́rin dafta fọ kò wá sí challenges tóbi ò tún lè rí nínú ààwẹ̀ náà èmi ti rí omi lọ́wọ́ pé sáré wọ́n tó discover pé kò sí gáàsì ọkọ̀ sì rè ngbà wọn lọ sọ fọkọ nù lé ọjọ́ mọ̀ gbòòrò díẹ̀ ọ tẹ̀sí pọ̀ mọ́ gbòòrò ni kí ni mo gbọ́ lẹ́nu rẹ o ṣe ẹ ọwọ́ àwọ̀ ọmọ lọ́wọ́ o sì ń dọ́kẹ́ mi tí ó ń jẹ́ báyìí kọjá aago mẹ́rin wọ́n dá wa mọ̀ ládùúgbò yìí tí sáàrì mi báyìí tí máa bá ìjẹ gífà láìsàdìẹ ẹsẹ kókó tí mo fẹ́ yálò ń bẹ̀ ni pé ẹ lọ dìtámì ké sí olóore lẹ́fẹ̀ẹ́ sí
ki mo ri fun yin ateyin atemi determination yen godo wa opin na godo determine ke inu le mi odun nu are ke se pa mo lori ibu ika lo pin mi yan wa lo ra iwo lo yi nu awon pa mo won le le lo yi yo to bi jo meta o to ro won bi jo meje ni o le le ja ra won o le le ja ra won e o le o wa ra pa mo da be daddy wa ko ro ya yoro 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 e ma ti je yo be ti e si gbodo so mo e ti o ba re da pada nu obe ni o ko le pe 7 days e wa ma wu alabosi o ti re jade di o ti gbe nu apo kan ti ya o ba ti bonu le lo yo mu e jade di yo emi ti dajo ru eri ni o oko wa ti ba bi oka nu o gbe pa ma wa pa ma ni o se je o e wa gbe pa ma yi le be yi na le ra wa ko emi nu mo ra wa se emi mo se pa ma ni who is the best she had there? Okay. Your balada we otoni wa bu tonu. Your balada ta we otoni oji ya wa rada rada tonu. Olorun e da kan po bi ti wa. Kọlọ mọ ife yin obi ke maki wi opin mi nu awe. A gba ogo baje. So gbo se ran lo lo ikọlọ mọ gba ko ni bo se ti eja ba bi oka. Kọlọ mọ gbo ko wa nko ta ni ore. Arun obi ni toro o saba bi robura. Koko ti mo fe ya lo nbe ni ke azimatu shadaqa. E je ki determination wa ofu. Ọpin tí ó bàbá rẹ wá jẹ́ iná sùúrù sí gbogbo tí wọ́n bá gbé wá dàkún iná sùúrù sí tó bí ládàánú àwẹ̀ fún yín ká lè mí ni ìtò tí lè tọ̀ bá ìtò wúwo lẹ́mìí rẹ ìtò ọ̀fà tí ó fà ọ̀hún àti pé gbogbo bùkátà ń fi ọlọ́run o gbogbo ṣẹ́ tí mo fẹ́ ṣe fún ọnú àwẹ̀ yìí dàkún ọlọ́run bá ọba tí ń gbà rẹ̀ mi tán máa bá yanjú eléyìí náà ni o. Determination yẹn lọ ni gbogbo tẹlẹ ti ra aṣọ ẹ ti ra magi ẹ ti ra gbogbo ẹ léwu ara ẹ náà ni o but tẹ ẹ bá determine inú ilé mi ń bẹ ìyá mi tọjá pé gbogbo oúnjẹ lọ́wọ́ àánú ilé n ò sì ní í ṣe nígbà wọn bá da lérú fúnra wọn ẹjọ kálukú lọ mú gàrí èmi ọkọ orí búmẹyìn náà ni ẹyin ẹwọ sẹbẹ èmi sì ti nínú ilé tíyàwó sì tún ṣètò náà yóò tún roka. Ọkọ oṣù tún gbé lẹ̀ báyìí kò ní jẹ́ a ní ìní jẹ́ńjẹ́ rẹ ní sẹ́ẹ̀ tí ọba jẹ́ mọ́ bínú tọ́ba tó dọ̀la tó wọ́n ọ̀nà ní ìtọ́ ọgbà ṣe é tí ó tún fi rọrùn tọ́ba tó ọkọ̀ tí ọ̀jẹ́ ìwọ gbé kalẹ̀ tó kúnlẹ̀ tí ó ṣòro ṣe àmọ́ ń tọ́ràn àwájú ọlọ́run pọ̀ ọpin ní ibi fáárà òní ọmọ ẹ̀jẹ̀ àtẹ̀ràrà rẹ̀ inú ìran fáárà òní ẹ ti yọ a ṣe àtàǹgbò ní sùúrù lọ́lọ́run fi sọ̀rọ̀ ẹnu kùránì tó bá fẹ́ ká yọ sọ̀rọ̀ ọmọ rẹ̀ sí dáadáa tó sì fẹ́ kí làwọn wọn tẹ̀ kí gbogbo ayé ọmọ gbàgbé wọn tọ́lọ́run bá sọ pé ẹbí fìràn wọ́n lò wá sí àtàpàdé rẹ̀ tó bá ti ṣe òrí bẹ́ẹ̀ àmọ́ má rò pé gbogbo ọkìnrin ọ̀ dàbí ànábì gbogbo ẹ̀kọ́ gbogbo obìnrin náà kì í ó sì dàbí àdìgá wọ́n ìṣe àwọn ọkùnrin náà tó gbé bí irú ìyàwó onúà náà ni àwọn náà láàrin ìbọn wá èmi ti rọ́pò àti ìyàwó gáàsì èdè ńjọ́ náà tọkọ bá rìn ìbọn yóò sì lọ dè ìbọn nù nítorí bí ẹn fẹ́ ìyàwó mi ni kò sì jẹ́wọ́ kí ìyàwó ní àṣẹ́sì sí ibi tí ìbọn wà bí ṣe ń da kerosene nù ni wọ́n máa dè ìbọn nù ni wọ́n máa lọ́kọ́ wà á sọ pé sí ìbí àwọn dáhùn rẹ àwọn méjì olùdánáàlú o kó sì wá lọ ọmọ ẹgbẹ fẹlòmíì kò bá san ńlọ dáfẹ ẹrùn ká obìnrin yàtọ fẹyìn ẹrù àwọn obìnrin bà mí yàtọ fún yóò ẹrù tí yóò bà mí o tọrẹyìn náìsì náìsì alẹ àbọnà náìsì akẹtì wa níwájú olóróró ẹmọ àwọn nǹkan wọ̀nyẹn yẹn ẹ dàpọ̀ ẹlẹ́ẹ̀kẹ́jì tí mo fẹ́ẹ́ fi gbẹ̀yìn o àná ẹ̀ ni pé àníyàn tó sọ̀ọ̀lì à ẹjẹ́ nìyẹn ẹ̀yàn ọ̀tà ara ti obìnrin máa ń sábà omi mi ń ṣe wàhálà oní ó ṣèṣì ni oní ó sáré amúngẹ̀gẹ̀ òní gbá rẹ̀ má sì bẹ́ẹ̀
iwo to ti wa lo nkan ma gbo o ti se family planning ti wa ko planning o ti da isan nko su re oda lo we ko be ri awe ni o mo tara re o ko we ko mo tara ni o ya ela na ku bi mo se ko su elomi ga lo logun ele ni isin nonsense and wa to mu mi se ebo nonsense se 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 be wa ti oda ni koko ti mo be ya lo be ni pe to ba ti le di aisan ko si mi ko su ti wu le o ya were to e to daju ojo meta e to da tele ojo marun e ti nkan ti fe ro lu ojo meje to ba ti le lojo meje nkan ti si o o ti ku oni nkan osu o ti di kini lo bi ora ma se eto re dada ma gba were lo be aisan ni si o ko wo bo si lodo awon dokita Olorun ko se dada fun am ko eni kan ran family plan ni gba won lo ma to ba de be eh komo mo ba po one mi nbe ti joba na fi le eh oni ewo ni e lo ra won dokita mi ki won wa ri e lo ra won iya Aisha ko won wo to fun yin o ti yen ba ti o ba si da ba e lo ra won tin to gunnu wa alawon tin ta o se alawon retail ari gbogbo won o le ta fun o loju abo re ji eleyi gbogbo awon wa ti e je ka re o se e wa je ka sora fun nipari gbogbo wa wa ba n so pe a n gba re e gba re pelu orikerike ara yin e gba re pelu oju pelu eti ajaja lori social media te ma sora e ni lawe to lo wo wo ku won lawe abo ti lo join group olori buruku ke se ba ku so won ma so nbe ni o group tabi en wo wo ku won be tabi en yara won wo wo si be se won se se ku se be group lo wa lo wo tete lo block gbogbo e bayi na o lo bi fi on bi make fun ni fun were wo in ta lo boju ni ta fe ti gba sakanti e na e je ru olohun ma ba wa o die ta le so fun wa lele Ọlọrun mo sa gba lesin fun wa. Amen. Ola ma insha Allah. La quwwata illa billahi al-azim. Eja se amin ele kana. Amen.